Bàwọn aṣáṣẹ́ gbowó Adélégbà yìí. Aje Fedra. Bàwọn aṣáṣẹ́ gbowó Adélégbà yìí. Kọ́rẹ́nsì tí ò kì í ṣẹgbẹ́ náírà owó Bitcoin. Adíá fún ọ̀hún mi là. Bàbá ní bó ṣe sórí kó gba grace anyway ìṣèwé ó lè ló fọmọ jẹ́ o. Ó káre ọmọ tó bá ní steady cash out. Òun ló máa sanwó ọpẹ́. Ẹ tọ́ Aje Fedra rè nítorí pé ọmọ tó bá mọ gbówé. Òun ló máa bá náírà gbé. Sápá ló mọ ọmọ bọ̀ yìí máa para. Bad days ló mú mi máa kanra. Túlẹ̀jọ ẹni tó bá bẹ́ ànábì àbẹ̀. Jésù ni king of settlement. Aje Fedra ni warrior. Who no get convoy? No dey form boss. Bírèdì àtẹ̀pọ̀. For who? Jẹ́ kó mọ̀ pé ìjọba military regime láwà. Àwa ti sọ ní Abacha. Sójà go sójà come. Bẹ̀rẹ̀ làwa bá tó. Màmí káwé agídí tálíkà. Má fọ àti ká lójú wọn bíi ti carnival. What do you say? What do you say? Kọ́mọ́ bọ́dí jọ. Ọmọ àṣefẹ́ máa fi rísílà wé cocaine. Ẹ filẹ̀ ẹ jẹ́ kó fi hook up client ẹ̀ pick. Nítorí white money tí wọ́n lò ní strategy. Gentility no be stupidity. We are the jungle mafia. Ọmọ àti wash kelebe. Àwọn Aje Fedra. Igbákejì general mafia. Ìyẹn ni wípé ìjà wá ìjà ò sí. Always guiding. Ọmọ bọ̀ yìí jayé títí ó wọlé sapá. Ó rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó dáwọ́ yìí mọ́ ni. Adíá fún Google voice tóbi dọ́là pounds. Sáwọ́ tèmi. Ó káre ó yá kó gbúdọ̀ kọ́lẹ̀ o. Segment lẹ́dẹ̀ẹ́ dùn. Àfìgbà tí sapá mi ní continuity. Má fọ akíndéṣà wa ti máa gbọ́. Níwájú adití. Wúde. Túlẹ̀jọ àwọn èèyàn Obi Cubana. Anambra ló ní federal capital. Also for any fucking body. Obi Cubana ti kó gbogbo fucking ọṣẹ tán. Ìwọ fi wá yé wọn pé náírà ló ní gate. Bọ̀ Sam Larry ló máa ṣètò ẹ̀. Dáyọ̀ mọ̀ jówó lọ. Málẹ̀s làwa bá tó. Bọ́dí àbí tá bá ṣe tí ó bá gbéra ńkọ́. Túùsẹ̀ ló kù kan. Ní kọ́mọdé ní máwèé jọ́mbò. Ìyẹn tó bá ti lè dákọ̀ ló gbé. Àwọn àgbà yahoo. Rẹ́sì wọ́n fò lókè bíi ti bàálù. Ẹ tún ọ̀dà fún sapá. Ó jẹ́ Nigeria limited. Ìyẹn ní pé ìjà wá ìjà ò sí. Always guiding. Aje olóṣó ni wá o. Wakajeje inside life. Make you no go jam agbako. If you can see the jam agbako. Nobody go kako. Puff make I puff. Ọmọ olè ló máa gbèjà. Bó bẹ́ẹ̀ náà. Adífàlà, pàṣọ ti tó iṣẹ́ sí ìbàyẹ̀ ó ti ń play gidi. Má fọ Obi Cubana ti settle ẹ̀ nítorí pé owó APP la fi ń bọ́ọ̀lù. Dọ́là la fi gba crypto. Ojí magnet tó ń gbé irin. Ojí gbé mi máa mọ̀ ní. Mọ̀mẹ́, a ti lose guard. Adífàlà, ta ló ragbó fún ẹ? Tó ní wíwí òṣòro. Rípa yìí tó lọ fọ́ Muse the boss. Ṣáájú mọ̀ sí wáyé láti kọ́ lẹ́sẹ̀. Anybody wey ṣe kam. Ó máa ní issue. Adífàlà, ìyàmọ́lì tó kọ máa fọ̀, òun náà ló kọjá pa o. Ìwọ má fọ. Iye wọn pé tó bá láwọn ya wèrè àwọn lẹ́wùkú tó lè gúngò. A máa fi yé wọn pé yín lórí wa bíi ti Ludo. Nítorí pé ó jì tí ò ní ọtí. Làjọ olóṣó lè fi kọ́ bọ́dì. Àwọn gírò Fedra. Igbákejì general mafia. Àwọn jọba ló lè tẹ gba náà. Ọmọ ìmì the most high. Nítorí pé ìjà wá ìjà ò sí. Always guiding. Aje olóṣó ni wá o. The jungle mafia, igbákejì general mafia, àwọn Aje Fedra, àwọn Aje tó mi gbó gìjìgìjì.